Àṣàbí Ọlọ́run máa jẹ́ ó ṣe yìí láṣẹ mọ́, Ẹlẹ́dàá máa jẹ́ ó ṣe yìí mọ́ láyé. Adébísí Fọláṣadé Àṣàbí ní sọdún lónìí, gbogbo ayé wá gbọ́. Àṣàbí onífọdún èyí ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run ọba. Àṣàbí gbálé rẹ̀ lẹ́ni, àwọlé rẹ̀ lẹ́ni, èlé lobìnrin rọ́ṣọ, Adébísí èlé lobìnrin wégèlè. Àṣeṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí bó ṣe wá sọdún èyí kọ́ pẹ́ láyé. Àṣàbí kọ́ dára lẹ́wà bí ọ̀ṣunṣun, ikú onífilé rẹ̀ sóde, àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀, gbangba ta òní gbá ọ lójú, òní tètè gúnmọ́ lójú àlà lójú rẹ̀ ọ̀yà ọ̀tá òní yáwọ́ kú. Àṣàbí mi dákun máa sàmì àṣẹ lọ́dún lélẹ̀ bẹ́sọ̀. Ọdún ọ̀màmà ní dé ká má má rọ́mọ obì lórí àtẹ. Ọmọ ò ní kú mọ́ ẹ lójú, ọkọ ò ní kú mọ́ ẹ lérí. Ìwọ náà ò ní bọ́ sọnù lọ́dọ̀ wa ọ̀yà ọ̀tá ò ní yáwọ́ kú. Àṣàbí mi ò ní fọdún èyí ṣàṣemọ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Happy birthday to you. Àṣàbí ọ̀yà ọ̀tá ò ní yáwọ́ kú. Àṣeṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Àṣàbí ọ̀yá jẹ́ wá gbàlú àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ. Ilé olúfẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Ẹrù jẹjẹ dé onífẹ́ ọ̀ọ́ni ìpẹ́ ọ̀ọ́ni ẹrù jẹjẹ. Ẹ̀yin lọmọ odò tọ́sán wéréke. Àṣàbí tí ọmọ sàn wéréke. Ọdẹkùnlé ọtílẹ̀ ọdẹ àbàtà Àfọláṣadé. Odò tó dẹkùnlé Adéláwẹ̀ lọ́bàdàn òkun. Onípẹ̀lẹ̀ ọ̀bọ̀lọ̀mù nínú omi bàbá tó bí ọlọ́mọ. Àṣàbí alábàjá ọ̀bọ̀lọ̀bù ṣiṣẹ́. Ìrẹ́ ògèdègèdè oníṣọ̀bọ̀rọ̀ ni ó mú omi odò náà gbẹ. Ṣọ̀bọ̀rọ̀ wù mí. Àṣàbí ẹni kíbi dẹdẹ kọ́ máa bá lábẹ́. Àyè dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Àyè bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Kọ̀gá kọ̀ bẹ̀rẹ̀. Àṣàbí là á kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtólú. Bá a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtólú, ẹbọ ni wọ́n folúwa rẹ̀ ṣe. Ẹ̀bẹ̀ mọ́bẹ̀ yẹn mọ́ fi mí ṣẹbọ àrùkàtà. Ilé Àṣàbí mọ̀ wá wọn ò tí ì lọ. Ohun méje ló múlẹ̀ olúfẹ́ wù mí títí. Àṣàbí ká bárí akákẹ́kẹ́ pákẹ́ sí. Kí ni òun wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀? Ìkúlẹ̀ rúgútú ó wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ṣẹ̀ṣẹ̀ fún ó wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ìgbà fífún rẹ́bẹ́tẹ́ ó wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Orí tí kì í jẹku ó wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Orí tí kì í jẹja ó wù yín nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Àṣàbí ilé Ọlọ́run oníkanjú pa ọ́. Ibẹ̀ lójúmọ́ ti wá o, ibẹ̀ lójúmọ́ ti mọ́. Àṣàbí ní Ilé Ifẹ̀, ibẹ̀ lójúmọ́ ti mọ́. Ibẹ̀ lójúmọ́ ti mọ́ o. Fọláṣadé Ifẹ̀ lójúmọ́ ti mọ́. Àṣàbí ní Ilé Ifẹ̀, ibẹ̀ lójúmọ́ ti mọ́. Àṣeṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Bó ṣe wá ṣọdún èyí, ikú ò ní filé rẹ̀ sóde lọ́lọ́ Ọlọ́run ọba. Long life and prosperity. Àṣàbí àjọ ṣàmọ́dún o. Ìwọ náà ò ní tètè kú o. Àwa náà ò ní tètè kú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tá Àṣàbí o. Àjọ ṣàmọ́dún o. Happy birthday to you. Àṣeṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe.